mo ṣèbà Ọlọ́run, mo sì ṣèbà ẹ̀yin ènìyàn, mo ṣèbà akọ́dá, mo ṣèbà aṣẹ̀dá. Mo kí gbogbo ẹ̀yin aráalé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Mo sì gbàdúrà pé Olúwa yóò jẹ́ ká rí tajé ṣe. À ń tẹ̀síwájú nínú àkàgbádùn Yorùbá. Ìwé tí a sì ń kà, òun náà ni Ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀, èyí tí alàgbà D.O. Fágúnwà tí ó ṣe àkọsílẹ̀ rẹ̀. A wà ní ojú ìwé karùn-ún, ìgbà ìkíní àkàrà ògùn nínú igbó Irúnmọlẹ̀. Ohun tí ojú bàbá mi rí kò tó nǹkan lára tèmi rárá. Nígbà tí mo bá sì ronú nípa tèmi náà, ẹ̀rù àwọn tí ó tún dàgbà jù mí lọ a máa bà mí, nítorí bí arúgbó bá ní kí òun ka ohun tí ojú òun rí kí òun tó gbó sínú ayé, àwọn ọmọdé mìíràn ìbá máa gbàdúrà kí wọ́n kú ní rèwerèwe. Nígbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti ń bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí mo sì ti tó ọmọ ọdún 15, mo ti dá ìbọn ní fún ara mi. Bàbá mi kú nígbà tí mo di ẹni ọdún 25 gẹ́rẹ́gẹ́. Nígbà tí ó sì kú yìí, àti owó tí ó ní ni o, àti oògùn tí ó ní ni o, ogún ni mo fi gbogbo wọn jẹ. Kí ó tó kú pẹ̀lú, mo ti ń pa erin, mo ti ń pa ẹfọ̀n. Ṣàṣà ẹranko ni ìbọn mi kò tilẹ̀ tí ì pa. Nígbà tí ó di oṣù kẹfà nínú ọdún 26 tí mo ti dé inú ayé, ni mo he ìbọn mi lọ́sàn-án ọjọ́ kan báyìí. Mo bá igbó Irúnmọlẹ̀ lọ. Igbó náà jẹ́ igbó ńlá kan. Ó tó wákàtí 6 sí ìlú wa. Ọ̀nà ibẹ̀ ni ọ̀nà òkè Láńgbòdó. Ọ̀nà ibẹ̀ sì ni ọ̀nà ìsálú ọ̀run. Kò sí ohun tí kò pé tán sínú igbó tí à ń sọ yìí. Ibẹ̀ ni ilé gbogbo àwọn ẹranko búburú ayé. Ibẹ̀ sì ni ibùgbé àwọn abàmì ẹyẹ. Igbó búburú ni igbó Irúnmọlẹ̀ tí í ṣe. Ibẹ̀ ni ilé àwọn iwin. Ó pẹ́ púpọ̀ kí n tó dé ibẹ̀. Ilẹ̀ ti ń ṣú lọ. Agbára káká ni èèyàn lè fi rí ìlà ọwọ́ rẹ̀ pẹ̀lú. Ó rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ tí mo dé ọ̀hún. Tí kò sì lè tanná ṣe ọdẹ ní òru ọjọ́ náà rárá. Mo dá iná sínú ọ̀gọ̀ igi kan báyìí. Mo sì mú iṣu nínú àpò ọdẹ mi, mo sun jẹ. Lẹ́yìn èyí ni mo kó àwọn ewé igi tí ó rẹ̀ sílẹ̀ jọ. Mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo fi àpò ọdẹ mi ṣe ìrọ̀rí. Mo sì ki ìbọn mi dáadáa. Mo gbé e sí ìgbèrí mi. Lẹ́yìn tí mo ti ṣe nǹkan wọ̀nyí tán, mo fi ẹ̀yìn lélẹ̀, mo sì sùn lọ fọnfọnfọn. Kò pẹ́ púpọ̀ tí mo sùn. Nígbà tí mo jí, àṣé igbe àwọn iwin ló jí mi. Wọ́n ń ta ọjà lóru. Nítorí bó tẹ̀ jẹ́ pé tọ̀sán tòru ni wọ́n fi máa ń jáde nínú igbó yìí, síbẹ̀síbẹ̀ òru ni wọ́n máa ń lò fún ṣíṣe iṣẹ́. Àkókò náà sì ni wọ́n máa ń kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ ọba wọn ní orúkọ ẹni tí jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún ọ pé igi tí mo dáná sí ìdí rẹ̀ gan-an, inú rẹ̀ ni ọba wọn ń gbé. Títí tí mo fi sùn ní tèmi, ebi ò kúkú mọ nǹkan kan. Àfi ìgbà tí mo tó jí tí mo ń gbọ́ tí àwọn iwin bẹ̀rẹ̀ sí ké. Wọ́n ń kégbe. Ọjà tí wọ́n ń tà ni ẹ̀rù máa ń bà mí. Tí mo wá gbé ìbọn mi, tí mo so kọ́ èjìká, tí mo fi àpò ọdẹ mi kọ́ ọrùn, tí mo rọra fà mọ́ ìtàkùn tí ó dì mọ́ igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí,
tí mo gun orí rẹ̀ lọ láì mọ̀ pé orí ọba àwọn iwin ni mo ti ń ṣeré. Ó wá jẹ́ pé mo túbọ̀ dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Mo dúró ní ìdí kòtó, mo tún á gun orí ẹni ẹlẹ́ni lọ. Nígbà tó pẹ́ díẹ̀ tí mo dé orí igi lọ́hùn-ún tán ni àwọn ìjòyè ọba bẹ̀rẹ̀ sí dé. Iná ńlá bẹ̀rẹ̀ sí jó ní apá kan. Báyìí èyí tí ó mú gbogbo ìdí igi náà mọ́lẹ̀ kedere. Bí àwọn iwin náà ti ń dé, wọ́n ń jó yí ìdí igi yìí ká. Onírúurú ni gbogbo wọn. Wọ́n dàbí aṣọ alágẹmọ. Òmíràn ń fi orí rìn, òmíràn ń tọ́ bí ọ̀pọ̀lọ́, òmíràn kò ní apá, wọn kò ní ẹsẹ̀, ó dàbí olúkìrìbítí. Níkẹyìn gbogbo wọn ni akéwì ọba dé. Ó sì bẹ̀rẹ̀ sí kéwì rẹ̀ báyìí pé olórí igbó, olórí igbó, ìwọ ni ọlọ́lá jùlọ, ìwọ sì ni ọlọ́jà iwin. Mo ní ìwọ ni ọlọ́jà iwin, kò sí ọlọ́jà tó dàbí rẹ. Apá ọmọ aráyé ni ìwọ fi jẹyán, gẹ̀ǹgẹ̀ àyà wọn ni ìwọ fi jẹkà, àtàrí wọn ni ìwọ fi mu ẹ̀kọ. Kí ni ọmọ aráyé máa fi ọ́ ṣe? Olórí igbó, ìwọ ń fi orí rìn dán. Mo ní ìwọ fi orí rìn dán nítorí ojú rẹ ń bẹ ní ìdí rẹ, ó ń taná ṣẹṣẹ ṣẹṣẹ ṣẹṣẹ. Olórí igbó, àárẹ̀ ń ṣe ọ́ ní dán, tàbí èyí ti rí tí ìwọ kò lè jáde, gbogbo wa ń retí rẹ̀. Lẹ́yìn tí ó sọ báyìí tán ni olórí igbó pàápàá ké igbe ńlá lọ́hùn-ún. Ohùn rẹ̀ sì gba gbogbo igbó kan, tó bẹ́ẹ̀ tí àwọn ẹranko ìgbẹ́ wọn ó pa lọ́lọ́. Àwọn ẹyẹ tí ó sùn ní ìtẹ́ wọn wọ́n sì jí. Tí àwọn ẹja sá lọ sí ìsàlẹ̀ ibú omi òkun, tí àwọn ewéko ìgbẹ́ sì tẹ orí wọn ba. Ohùn kan kò lù èkejì, kẹ́kẹ́ pa mọ́ igbó lẹ́nu. Ó ní iná tí ń bẹ lódò ẹsẹ̀, ọwọ́ ọmọ aráyé ni o. Olórí igbó kò lè wá mọ́. Ẹ wo nǹkan, dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lọ́run lókè